tèmi nílé mo tún kí káàbọ̀ lónìí sórí àkótó ètò bó ṣe lọ lórí Kílárí Gbọ́ TV. Èmi náà ni ọmọ yẹn àbúrò yìí tèmi táwọn ọmọ Bọ́ládé. Lónìí mo ti wá ní àwọn ìròyìn tí mo wá fún yín lágbélé amúlùdùn àti lágbo òṣèlú. Ẹ máa bá mi kálọ lórí ètò tòní à ń bọ̀. Bó ṣe lọ lágbélé amúlùdùn gbajúgbajà òṣèré oníṣẹ́ lóbìnrin Adéṣewà Ẹ̀tọ́mi àti ọkọ rẹ̀ Banky W náà ni a rí wípé wọ́n ṣe ìpolongo ọmọ tuntun jòjòló wọn. Ǹjẹ́ ẹ rántí wípé àwọn méjèèjì náà ni wọ́n ṣe sinimá tá a pè ní The Wedding Party tóyìn sì bẹ̀rẹ̀ sí ní wò wípé wọ́n dàbí ni pé ọ̀rọ̀ fẹ́ wà láàrin wọn. Kó tó di pé wọ́n ṣe ìpolongo nípa ìgbéyàwó wọn ní ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2017. Àmọ́ láti ìgbà náà ti ń wojú Olúwa. Ní báyìí Ọlọ́run ti wá jìkì ìdílé Banky W àti Adéṣewà Ẹ̀tọ́mi pẹ̀lú ọmọkùnrin làǹtìlanti jìjìló. Ẹ kú oríire, ẹ jẹ́ kí a fi ìròyìn náà ràn yín à ń bọ̀. Oh, God. Don't hate the player, just hate the game. Well, this player is getting married today. Son of Lady Obianuju Onwuka. That is correct. Dr. Tar with the carpaccio option for starters. I'm not about to let the cocos poison my guests. Weds Oladunni Koka. This guy, you are an angel, oh. Hi. We should have even charged them double bright price. Olórí hip hop tilẹ̀ wa Banky W àtàyà yìí Adéṣewà Ẹ̀tọ́mi kí ọmọkùnrin làǹtìlanti káàbọ̀ sínú ẹbí wọn. Wọ́n sì ṣe ìkéde rẹ̀ lórí ìwà látàgbẹ̀rẹ̀ fáwọn afẹ́nifẹ́re àti alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ lágbolé ìdárayá. Adéṣewà Ẹ̀tọ́mi wò lè mú ayọ̀ rẹ̀ mọ́ra mọ́ pé ṣe sọ wípé òun gbé ẹ̀bùn tó ṣe bí ìjùlọ fún ayé ọjọ́ ìbí òun. Ó wá fi àwòrán òun àti ọkọ rẹ̀ wọ̀ṣẹ́ síta tó sì ṣe àfihàn àkókò ìlú rẹ̀ ní ọ̀nà tó fapọ̀yọ̀ tó sì dojú pèsè dáadáa. Pẹ̀lú ọ̀rọ̀ báyìí wípé Ọlọ́run àgbáyé o, you are mighty. Ìròyìn ayọ̀ yìí ló mú kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi àtẹ̀jíṣẹ́ ìkíni ránṣẹ́ sí Adéṣewà Ẹ̀tọ́mi. Àti tó ṣèṣọ wípé congratulations Adéṣewà and Banky, may your joy be full. Bísọ́lá kọ sọ wípé yes girl, happy birthday. Tóyìn Abraham fi emoji ojú tó kún fún ìfẹ́ ìfún ránṣẹ́. Bákan náà arábìnrin Ọmọníbo Poli ó sọ wípé Adéṣewà, I am crying. Thank you Jesus, you are God all by yourself. How does a man stay with one woman for the rest of his life? Poor Tony, it's an experience. Just in case you were confused, this is where it goes in. You need to do the fun and spontaneous things to and for him. I understand that you may not like Duni, but you need to understand that I love her, and that is never going to change. Bó ṣe lágbélé amúlùdùn báyìí á máa sọ̀rọ̀ nípa òṣèré oníṣẹ́ lóbìnrin Mide Martins tó sọ wípé òun ò kọ àbúrò òun Olúwadámiláre sílẹ̀. Ẹ jẹ́ ká tún fún yín ní ìròyìn nípa Mide Martins à ń bọ̀ lórí ètò. Bó ni òkú tó pèsè jẹ sí. How can you see my mother? What do you mean? I said I saw her. Téèyàn bá máa rí òkú nítorí ìfẹ́, èmi ló yẹ kí màámi yọ sí èmi ṣáà ní ọmọ wọn. Ó ṣe alágbọ̀lẹ̀ amúlùdùn gbajúmọ̀ òṣèré oníṣẹ́ Mide Martins ti lọ sórí ẹ̀rọ orí afẹ́fẹ́ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé òun ò kọ àbúrò òun Olúwadámiláre sílẹ̀ tó jẹ́ ọmọ sí olórin àti àlùfáà Ṣàkínà Peters. Mide fi àwòrán ìyá tó gbé lọ́mọ sórí afẹ́fẹ́ èèyàn ìyá àfihàn náà bí Fúnmi Martins. Ó sì kọ báyìí wípé hello gbogbo aráyé, orúkọ mi ni Mide Martins, mo sì máa nífẹ̀ẹ́ sí láti sọ nǹkan tó ṣẹlẹ̀ láti ìgbà tí. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ sọ wípé ẹ ṣe bí ẹ ṣe dá ṣẹ̀ṣẹ̀lẹ̀ tí ó wà nílẹ̀ yìí, mo sì tọrọ àforíjì láti ọ̀dọ̀ gbogbo yín pátápátá. Bó tilẹ̀ jẹ́ wípé mo ti ṣẹ̀ yín lọ́nà kan tàbí ìmíì, ẹ jọ̀wọ́ ẹ má bínú sí mi. Tinútinú èmi ni mo fi sọ èyí. Bákan náà ó ti kí àwọn èèyàn mọ̀ wípé òun dákẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ nítorí òun mọ̀ wípé ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni ó jẹ́, àti wípé Olúwadámiláre gbé pẹ̀lú ìyá àgbà ní Abẹ́òkúta kó tó di pé wọ́n ṣe àìsí, àti wípé gbogbo akitiyan òun láti gbọmọ náà tó ó jẹ́ sí pàbó. Òun sì ní kí tuntun wípé kán fún òun ní Olúwadámiláre láti tó, ṣùgbọ́n wọn kò gbà wọ́n láyè ní àtìtọ́ ọ̀rọ̀ náà tí wàá ṣe okùnfà bíbí rẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n àwọn ọkùnrin. Àmọ́ bóyá wọ́n gbà báyìí kí òun gba Olúwadámiláre tọ́ láti lè tọ́jú rẹ̀ ní ọ̀nà kékeré ibi tí Olúwa ṣe ran òun lọ́wọ́ dé. Bẹ́ẹ̀ ni Mide Martins ṣe sọ, ó sì parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìpèrí wípé òun yóò ṣe ìtọ́jú Olúwadámiláre dáadáa. Wàhálà wà o. Nígbà wọn wá bẹ̀rẹ̀ rẹ̀ níbo ni a ti dúró. Ilé àbúrò dádì ẹ lọ ti dúró. Ṣọ́ọ̀jà wèrè ṣá. Mo sọ fún yín pé mo rí òkú màmá ọkọ mi tó ti kú, mo rí wọn, ó ń bá mi sọ̀rọ̀ mi.
bó ṣe ń lọ lágbèlè àmúlòdùn ní àti àwọn olórin hip hop wa àwọn máa sọ̀rọ̀ nípa Fireboy àti Don Jazzy tó sọ wípé inú òun dùn gidigidi bí Fireboy ṣe gba Best Pop Artist of the Year lórí ábọ̀mù rẹ̀ tó ṣe tó pè ní àkọlé rẹ̀ ní Apollo. Ẹ jẹ́ ká tún fi níwòyìn nípa rẹ̀. Thank you so much, everyone. Big love to the legends. God bless you, everyone. This is a huge honor for me. Thank you so much. God bless. Thank you, ladies. Ọ̀gá àgbà Marvin's Record Don Jazzy ti sọ̀rọ̀ lórí bí Fireboy ṣe gba ìfẹ́ yẹn Best Pop Album Award pẹ̀lú ábọ̀mù rẹ̀ orin rẹ̀ tó pè ní Apollo. Ó sì kàn ìyapa àwọn olórin bíi Burna Boy, Davido, Yemi Alade àti Adekunle Gold. Bákan náà ìràwọ̀ tuntun yìí olórin Fireboy yìí tún gba ìfẹ́ yẹn Best R&B Album. Ó sì mú kí Don Jazzy fi àtẹ̀jíṣẹ́ wọn síta báyìí pé that Fireboy album suppose win Grammys. Ẹ káàbọ̀ padà sórí ètò ní báyìí a tún máa sọ̀rọ̀ lọ́gbẹ̀lẹ̀ àmúlùdùn ní àti àwọn olórin hip hop wa a ó sì máa sọ̀rọ̀ nípa ọmọlẹ̀ bíbí Naija tó jẹ́ pé òun náà gbogbo òrókè nípa ti lockdown fún ìdíje bíbí Naija tí wọ́n ṣe lọ́dún 2020 òun náà ni Lekan gẹ́gẹ́ bí èèyàn olólùfẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ti fẹ́ òyìn dáadáa àmọ́ níbi ìfẹ̀yẹ Edis Award bàtà tí Lekan wọ̀ lọ ẹ má bìnrin èèyàn olólùfẹ́ ọ̀pọ̀ lẹ́nu púpọ̀ a ó sì máa sọ̀rọ̀ nípa bàtà rẹ̀ nítorí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé tẹ́lẹ́ni tó múra fún Lekan àwọn gan ọmọ nítorí pé gan ó ṣe mí ní kàyéfì ẹ jẹ́ ká fún yín ní ìròyìn nípa Lekan àti bàtà tí ó wọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà nígbà yìí ti lọ sórí ẹ̀rọ ayélujára láti lọ bú Ọlámilékan Moshood Àgbéléṣẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Lekan ẹni tó jẹ́ olùborí nínú ìdíje ìdíbí Naija lockdown ti ọdún 2020. Bàtà tí Lekan wọ̀ yìí pa èèyàn lẹ́rìn ó sì jẹ́ kí àwọn ti rẹ̀ gan fọgbọ́n fi ṣe yẹ̀yẹ́. Viyi tí ó jẹ́ ọ̀kan lára olùdíje bíbí Naija tó sì súnmọ́ Lekan pẹ́kípẹ́kí lọ sórí Twitter handle rẹ̀ láti sọ̀rọ̀ báyìí wípé there's curfew ṣá police said no fit me o Jésù gbà mí nítorí bàtà tí Lekan wọ̀ bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní ta sí Lekan tó sì kò dojú rẹ̀. Alágbèlè àmúlùdùn ariwo òṣèré oníṣe àti ẹlẹ́fẹ̀ lóbìnrin orí TikTok Ìyábọ̀ Òjó náà láti gbọ́ wípé ó ti gba best dress níbi ìfẹ̀yẹ Edis Award tí wọ́n ṣe láìpẹ́ yìí ẹ jẹ́ ká tún fi hàn yín. Ìyábọ̀ Òjó gba ìfẹ̀yẹ òṣèré tó múra jùlọ níbi ìfẹ̀yẹ Ash 14th Edis. Èyí wáyé lẹ́yìn tí ìyá ọlọ́mọ méjì yìí yọ sí gbàgede Edis tó sì múra bíi áńgẹ́lì ó sì já ìmúra gbà lọ́wọ́ gbogbo àwọn tó wà níbẹ̀. Ìyábọ̀ Òjó ẹni tó ti pé ọmọ ọdún 43 ọdún dàbí ọlọ́mọge èyí sì jẹ́ kó lọlé pẹ̀lú ẹ̀bùn owó 250,000 naira. Ìyábọ̀ Òjó mú ìròyìn ayọ̀ lọ sórí ojú ìwé Instagram rẹ̀ ó sì kọ́ báyìí wípé 14th Edis Award we won at Osis Naija at Tianis Place Empire àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gómìnà with 250,000 naira kọ́tì at Lush Air Nigeria. lẹ́sìkẹsẹ̀ ni ọ̀rọ̀ ìkíni ti tẹ̀lé lórí Instagram page mi @_grace sọ wípé you deserve it and more ma'am @fiax best of the best àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kí Ìyábọ̀ Òjó tó múra rẹ̀ tó fà. Ẹ ká gbọ́ láti ẹ̀ka ìròyìn ní báyìí a tún ṣì wà nípa ti ibi ìfẹ̀yẹ Edis Award àti bí àwọn èèyàn ṣe múra níbi ìfẹ̀yẹ náà nítorí pa níyàn bíi Helena Badmus táwọn èèyàn sọ pé múra gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lọ́màn bákan náà a tún níyàn bíi Bobby tó jẹ́ wípé aṣọ tó wọ̀ sí ara rẹ̀ ó gbé flag orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀jẹ̀ ti lọ sí ibi ìfẹ̀yẹ Edis Award ká tún fi ní ìròyìn nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate tó dàbí pé ọmọ Nàìjíríà wọn ò tí gbàgbé ìṣẹ̀lẹ̀ yìí rárá à ń bọ̀. Àwọn ọmọ Nàìjíríà kì í tètè gbàgbé nǹkan pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ EndSARS tó ṣẹlẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 tí àwọn ológun yìnbọn fún àwọn ọ̀dọ́ ajàfitafita ní Lekki Toll Gate. Ìbéèrè bẹ̀rẹ̀ sí ni wípé ta ló fún wọn láti ṣe bẹ́ẹ̀ sí wà lẹ́nu àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà títí di òní olóògbé yìí lórí ìṣẹ̀lẹ̀ Lekki Toll Gate. Níbi ìfẹ̀yẹ Ash 14th Edis láti rí òṣèré àti ẹlẹ́fẹ̀ arákùnrin Bobby tó wọṣọ fúlàgì Nàìjíríà tẹ̀jẹ̀ yìí sí àga rẹ̀ láti fi ṣèrántí àwọn ọ̀dọ́ tí wọ́n sọ ẹ̀mí wọn nínú Ash EndSARS protest tó wáyé ní oṣù kẹwàá ọdún
ọdún 2020. Ìmúra yìí sì mú kí àwọn èèyàn sọ̀rọ̀ lé lórí. Arákùnrin Gio-1129 sọ wípé my best dress for the night. Angel_God_Evelyn writes like he should best dress of the night. King-Joseph náà sọ wípé you people should watch out o. This government will arrest him for protesting at the end. Prince-Bob-Riverbank sọ wípé picture says more than thousands words. Ìyún wípé àwòrán sọ ju ẹgbẹgbẹ̀rún ọ̀rọ̀ lọ. bó ti ṣe lọ lágbèlè àmúlùdùn a ó tún máa sọ̀rọ̀ nípa ti òṣèré oníṣe lóbìnrin Bukky Wright tó ti lọ sí ìlú Amẹ́ríkà ó sì ń gbé ní Dallas àmọ́ ó sọ̀rọ̀ nípa àìrómìlò tó sì bẹ̀rẹ̀ sí ní gbé ike sí orí láti rù kó lè rí omi lò fi dáná àti láti fi yàgbẹ́ ẹ jẹ́ ká tó fi ní òyìn nípa Bukky Wright àti bó ṣe ṣe ní ìlú Amẹ́ríkà à ń bọ̀. Another God day is a counterfeit o. Aṣáfẹ́ a máa wẹ̀ a máa jẹun a flush toilet. Arẹwà àti àgbọ̀nsùn oníṣẹ́ lóbìnrin Bukky Wright ké tuntun látàrí àìrómìlò nílùú Amẹ́ríkà. Bukky Wright ní àfi tipátipá tí kò kú ní fún òun láti gbé epo rò sórí láti lọ tọrọ omi lò lọ́dọ̀ ara ní àwọn kan nítorí àìní omi tó ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà látàrí bí ìlú ṣe dí ojú ibi tí omi máa ń gbà wọlé fún àwọn nítorí ìjọba ló ń fún omi ní ìlú Amẹ́ríkà. Bukky Wright sọ wípé kò sí omi láti wẹ̀ fi dáná tàbí fi da ìgbẹ́ nù èèyàn flush ó tún wá rẹ̀ ọ̀bẹ̀ sí àwọn èèyàn wípé kí wọ́n pe àwọn mọ̀lẹ́bí wọn tó wà nílùú Amẹ́ríkà láti lè mọ àlàáfíà wọn nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ò ní kan. bó ṣe lọ́lọ́gbọ̀ òṣèlú lónìí ohun tí a mú wá fún yín náà ní nípa ti olóyè Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ wípé kò sẹ́nikẹ́ni tá lè fi rọ́pò ààrẹ Muhammadu Buhari lọ ju olóyè Bọ́lá Ahmed Tinubu lórí ìdìbò 2023 tí à ń fojú sí lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Nàìjíríà. Fún iṣẹ́ ìyún Minister for Works tẹ́lẹ̀ rí fún gúúsù ìwọ̀ oòrùn Agenda 23 Sẹ́nitọ́ Dayọ̀ Adéyẹyẹ ti ronú nínú èrò tirẹ̀ wípé kò tún sí ẹlòmíràn mọ́ tí yóò rọ́pò ààrẹ Muhammadu Buhari nínú ìdìbò 2023 ju alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Adéyẹyẹ ṣe ìpolongo náà ní ìgbà tí wọ́n lọ kí ọba ìlú Rẹ́mọ ọba Babátúndé Àjàyí ní ààfin rẹ̀ ó sì sọ wípé aṣíwájú ò nílò ìpolongo mọ́ nítorí ó ti ṣe takuntakun fún ìdàgbàsókè ìlú wa àti wípé a ní ẹ̀ka mẹ́ta inú 3 geopolitical zone in the south tó ní ẹ̀tọ́ sí láti jàdùpò ààrẹ lórílẹ̀‐èdè yìí tí àwọn sì mọ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní àti south west inú gúúsù ìwọ̀ oòrùn ni ẹni tó lè ràn wá lọ́wọ́ láti bá wa ní ìwé ìdìbò inú tíkẹ́ẹ̀tì fún ìdìbò 2023 election kó sì di ààrẹ nítorí Bọ́lá Ahmed ti ṣe fún gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta láìro ti ẹ̀sìn tàbí ibi tí wọ́n ti ṣẹ̀ wá ó sì ti ní ẹ̀ka káàkiri gbogbo ilẹ̀ wa. Bákan náà Adéyẹyẹ tún fi kún pé tí a bá lè bẹ̀rẹ̀ sí ní kéde fún tí a sì dílé wa mú dáadáa a máa ní ààrẹ padà ní gúúsù ìwọ̀ oòrùn ìlú south west. Adéyẹyẹ mínísítà tẹ́lẹ̀ rí fún iṣẹ́ ló sọ bẹ́ẹ̀. láti bí wọ̀nyí tí a mú wá fún yín ẹ wo ẹ̀yin tèmi nílé àwọn onírìnmọ̀ Dubai lọ lórí ìròyìn tí a mú wá fún yín lágbolé amúlùdùn àti lágbo òṣèlú orúkọ tèmi wọ̀nyí padà tèmi tá àmàna Bọ́ládélé mi jẹ́ ó ọdọjọ́ mìíràn ọjọ́ rí tó ń bá mi pàdé lórí ètò bákan náà láti mú wá fún yín bó ṣe lọ ní ìgboro ire o gbàngbà.